So I'm really happy she's able to put this up. I truly bless God for her. Wa gbaladura wi pe Olorun ni se le ni oku ore fun won. Ko wa ni se pe oke ore bi emi pe Olorun ni je ko ri be fun lagbara Olorun. Ni o ni diba ni je lagbara Olorun. Gbogbo bi to ro kan re si. Ko Olorun se dada, ko Olorun de mo koja be. She's just too good. Gen ti o ni iberu Olorun ninu. Iyawo te eyan fi toro iyawo ni. Ma ro beyan kan to ni jangbon abi to bru ti apata ni en te pon gbebon ninu film to nso mo ta nu film sugbon to ba ri pe bi a challenges kan de lese ke so ma be si ma sadura ni ori bed ni kan ni o ki act beyan o e ma wo wa inu tv o e ma wo wa o won na won ko le o ko le daddy e pa o bo ba tun se se ki oko ati yawo tun pade lorun kan fe ra won ma tun tun fe idinu wa sugbo layo idinu ma du pupo. So mo dupe lowo Olorun fun ye to se fun mi ko Olorun jo ku ma da duro ba mo gba wa dua kan se fun jo pe de mo re se e bi se fans se ti mi mo se mo be Olorun pe bo se fun mi ko Olorun ba mi da pada fun e awon kan wa te po mo ma wo yin lati eyin mi do ma ma wo pe aba ki lo fe se mo be Olorun ko ba mi fun lokan bale ka won ore ore Olorun gba because da to ba ni suru to ba ni te Olorun lo ma jogo ohun gbogbo. Thank you so much. O ko temi ni Alaja Aisha Bukola Ayarabi omo Daudu aka Bukismat. Awon colleagues mi mo fe be gbogbo pe ka je ki fe ko joba ninu aye wa. E ja gbagbe ka course, e ja gbagbe pe ele ni mo nba rin. Eni to ba le sise e pe, e ma so pe tori mi o ba soro. E ma so pe to pin yen awon eyan melo lo nlo. As long as e mo pe this person is good for this role. E ja fi otele, let's show love. Ko di gba ta ba ku ka to mo pa leyan. Like I said, emi o mo bi amole eyan, bo mo l'Olorun, and that's enough for me. So join colleagues me, let's show love, let's appreciate each other. E ja post share wa, e ja lo location pelu dunun. E ja debe ka sise ta fe se, nkan bayi mo ni, e ja fi dunun gba. Ka de fadura ti. So da gbogbo se ta ba wa nu e, ko lo je ko ma yori si rege, mo de be l'Olorun pe se ti ba ma se. Inshallah bi kudrat lai. Ah. Alhamdulillah. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Thank you so much. Thank you. Alhamdulillah, ya Rabbil Alameen. Alhamdulillah, ya Rabbil Alameen.
Alhamdulillahi rabbil alamin. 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 The celebrant known as Bookie Smart. She's a very good friend of mine. When I say very good friend, she's a very good friend of mine. She's very friendly. I knew her as an actress, and I also knew her in the platform I am that we call the Life is Fun. She's a very friendly person. She's a very caring person. And we are here today to do a housewarming of hers. I truly bless God for her. And I also pray Almighty God that everybody that is here, that witness all the goodness that God have done to her, may the goodness also be with us in the mighty name of Jesus. Oruko mi ni Kike Lomokwoju, osere oritage. A wa nibi housewarming Bookie Smart leni. Bukolara Bill, yes. Inu mi dun gan leni lati wa nibi bayi tori pe eni to ba bo ni reyo ti e na ma de ben emi ati Bookie Smart at the Morani industry ni but ati to wa koja industry because she's my very good sister. Sister mi gidi ni won je mo wa gbaladura wi pe Olorun ni se le ni opin ore fun won ko wa ni se pe okay ore de mi pin Olorun ni je ko ri be fun lagbara Olorun awon eyan gan koja ko ri se eyan lo wa gba leni lati wa ba yo fun ore ti Olorun se na aye won ore na ko wa ni je ore ede ti mo se wa yi tin ba fe je ko yo mi loju because o je en to wa emotional gan tin ba pe won pe alaja e wa ara mi o ya won ti be si ni gbon kike bo lo wa ki lo se o de so fun mi won je o to je wi pe on ni fe yan gan denu denu ko ki se awon to ma soju aye iro o won je to de won je en ti on ni iberu Olorun ninu be ni ese kese bayi lori phone wa be si ma ka Quran fun yin en te pon gbe bon ninu film to nso mo tanu film sugbon to ba ri pe bi a challenges kan de lese kese ma be si ma shadura ni in fact in your gidi ni won kudos to her. Alhamdulillah rabbil alamin. Rabbil alamin. Alhamdulillah rabbil alamin. Alhamdulillah rabbil alamin. Adupa fulwa. Alhamdulillah rabbil alamin.
Okay, oruko temi ni Awoni Oluwa Toyin Motunrayo. Bookies ma je ore mi. Ore ni a mejeji ni bise. So wa de ti pe ati wa nsin lati 2005 lati jo wa. Alaja je eyan gidi. Muslim ni o, Christian ni mi o. Bo nitori bo se je, on lo je kemi ati e close because emi atan Muslim ma fi be. But Bookie, no. Only free heart, free mind. No, only large heart, no. In fact, I want your mummy to take me 5 and 6 la won eleyi. That's why pe Muslim ni mi Christian awon jo mo wa. Mi o le gbe bon, e mo pe bon lo ma n gbe. Mi o le fa te tori kini o ga ju mi le da dai de mo pa mo ga ni. So, ko possible. I wish her a very best thing in life. Gbogbo bi to ro kan re si k'Olorun se dada k'Olorun de mu koja be and won ati daddy Mojid mu pray pe arin won oni tuka. In fact ife t'Olorun fi saarin won esu oni ya eyan bi esu esu bi oyan ko ni ya ona won lagbara Olorun. Ah, Bukije yan to da o, she's extraordinary good. She's just too good. If not for her goodness, I don't supposed to even be here today because today is my off duty. I was supposed to be at home resting, but I was like, so I have to risk it and come. Because Shomolu ni mongwe, so I have to be coming. She's a very nice person. When you are talking of good, extraordinary good. She's too generous. I wish her every good things of the life. I wish her long life and prosperity. A little longer she found you could need she more. God will keep on lifting them up in Jesus' name. Gbogbo re to mo ba se fun mo la keji mo yonu si ma yonu si o da kan kan ni to yonu si nkan re ko mo binu ju be lo mo yonu si ma yonu si e yonu si nkan ni nkan ni oje wa nu oko loju kan wa ko loju kan ko ni te si waju gbogbo to sun si waju e bi lere bawo la bawo ni aniyan ti e na so so mo la keji ki lo se bawo lo se to e je yan ba nabi wa muhammad yes allah afa ni le sa bi lu bi Leshida do le gina aya komo wa mo gbe mo ma ko le yan fi ku oro da do pe le gina olohun le sise bi o fe gbe soka wi oni o gbe mi kle ya ni o bi o fe ku eru sibi kan sibi lati bi kan sibi kan o ni a melo ni koro bi be yo lati para fa bi bola wayi ani owo fori ko de be ni o bojo so de ni o lo nu bojo ru owo ba yin lo be de be e ja yan ba nabi wa muhammad sallallahu alaihi wasallam bi an fe gbe kota yo ba won gbe owo na ni sibe sibe ile aba meji afa la won ba yin de bo olohun olohun ni bo bo yin je aba ala ya nabi wa muhammad wala man sha Allah la quwwata illa billah alaji olo aba alaji gbe na alaji na mosodikus abdussalam kalo ni gbogbo yin je abi lati sango abi bale sango oga mi ni bi ise ni eleyo kalo ni bo ah oga oga mi wota oga e ma ka soga wota bi o ma ka wota no le ma ka eh eh oga wota oga mi kalo ni gbogbo yin je amen e ba mi sa mi na fun wa amen ya e pale jina ore to tun jole yin lo awa bayi na dupe ti ta bi no mo se yin ayo ni binu yin amen ala masha allah la quwwata illa billah mama araja gini mama ko se dipe ayo wa ni ko ni ati yemisi aha araja yemisi e gba promotion ada e ba mi se amina ayo ni ja yin bo amen ala masha allah la quwwata illa billah ya alihi azim aha ore araji na mo re araji ni fe te mi la re ke Araji wata ju die Parigun abi eh ya jona to mi re gena Allah ni baba yin je lala eh ba mi se amin amin Allah ma sha Allah la quwwata illa billah ya alim
alájẹra bi ẹtẹwọ sọlọ ẹtẹwọ alájẹ ẹtẹwọ ẹ dàní ẹṣọwájú ọlọrun gbogbo àwọn tí ọmọ ẹgbẹ nù léyìí ọlọrun ogun gbóná mẹjọ wọnú ayé kọ ọmọ tí a ti nù léyìí kọ ọmọ kó lọnù lé tiwọn náà ọlọrun mọsí ládàáwò fún fámílì rábì ọlọrun mọsí ládàáwò fún yín lẹẹpẹlẹ jìnnà àwọn tó tún ju léyìí lọnù orin owó irin lọbà wọn ìyàwó ẹ lọbà wọn ọyẹ kí wọn dẹkìn nípa ìyàwó ẹ kọ ni àánú ọlọrun bẹẹ ni wọn lọ gbé ẹ tún rí alájà mẹfà mọ tó ní tó ń kọ kẹsẹ àwọn ètò ọkọ ní kò ṣeé fẹsẹ rìn wọn tún ṣe líìtì síbẹ ni àánú ọlọrun bẹẹ ọlọmọṣẹ àbára ṣe fún yín ẹ bá mi ṣe àmínà àánú ọlọrun bẹẹ ọlọmọṣẹ àbára ṣe fún yín bó ṣe ń sáámi yẹn máa tọrọ tiẹ náà bẹ wọn lọmọ tó ń fẹ o máa béèrè àníyàn oregi látọdọ àlá máa béèrè ọlọrun ló lè ṣe ọlọrun tó ṣe fún wọn náà sọ pé àlùkò ẹhánù ní ẹ bá wa kà. Ẹsẹ̀ amínà. Ìwọ náà ṣe amínà bí tó wà. Ká ní bisimilayi rahmanir rahim. Májíntún. Bìyí ìlú sírun. Inalaha. Sọ ibùtí lùhú. Inalaha. Láyé sílíhù. Amalẹ́lí. Òfùsìdínà. Sọ pé amínà yà hàlà. Tún dà níyẹn láàrin ìṣẹ́jú díẹ̀. Ọlọ́run ọlá ayé àtìta àkà yìí gbogbo àlùjọ̀nù bó ti bá ń bẹnu ayé wa tí ò jẹ́ láṣeyọrí ọlọ́run ọba alẹ́ jẹ́ láti sá ọ̀rọ̀ gbogbo àlùjọ̀nù bú tí máa wọnú ilé tẹ̀ ẹ̀dá tínú ilé fi rọjò fẹ́dá ọlọ́run ọ̀sà ọba alẹ́ jẹ́ láti sí ìlú adìsìmìláì ràmánà rahim májíntún bìyí bìyí sírun inalaha ṣayibùtí lùhú inalaha láyé sílíhù amalẹ́lé òfùsìdínà dàníyàn lẹ́ẹ̀kẹta dàníyàn nítorí òun fẹ́ yẹn sọ fọ́lọ́ sọ fún mọ wá wo déètì ọjọ́ òní. Wọ́n wọ tọ́lọ́run fi ṣe fún ọ. Ọlọ́run wọn lálùpàá á ní ta sọ̀kalẹ̀. Láàyè yìí ìdùnnú ọlọ́run wọ́n fi wọ́n ní kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tí ọfà burúkú ń bẹ́nu ayé ẹ̀ tí ń gbé kí ọya ọmọ wọn ní kọ́ lọ ya síkà wọn láwọn òrí nǹkan kan ní ayé ẹ̀ tó ń ṣe ẹ̀. Ó ní àní òun lòún máa ro òun sẹ́ nǹkan ń sòun dọ́kítọ̀ ní àní nǹkan kan ò ṣẹ́yìn. Ẹ sá ọlọ́run gbé gbàlùjánu gbúbẹ̀ tí máa dọmọ ènìyàn láàmú tí kì í fi rójú tu ayé ẹ̀ tí máa dọmọ láàmú tọmọ ìfi láṣeyọrí ọlọ́run mọ́sá àlékòónú ayé àwọn ọmọ rẹ̀. dàníyàn dáadáa ọlọ́run mọ́fọmọ dàwọ́ láàmú ọlọ́run mọ́fọmọ gbẹ́ni kọ̀ọ̀kan wa dàníyàn síwájú ọlọ́run ìpín tí ń bẹ lọ́hún rí ńláńlá ọlọ́run máa sọ rẹ̀ ìdùnnú fún wa. The act bismillah ar-rahman ar-rahim. So sọ pé bismillah ar-rahman ar-rahim. Májíntún bìyí sírun inalaha ṣayibùtí lùhú inalaha láyé sílíhù amalẹ́lé òfùsìdínà la haula wala quwwata illa billahi aliyyil azim. Ọpẹ́ ni ẹ̀ ń dá lónìí ẹ̀ ní dúpẹ́ àbúrò. Ààrẹ ni sàmí fún wọn dáadáa. Ẹ wo aṣọ tí wọ́n wọ̀ yìí, ó fìtì wọn. Wọ́n tún wáá rẹ́rìn-ín, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Gbogbo ń tẹ̀ ń ṣe yìí, ọlọ́run má dẹ̀ẹ́ dẹkun lọ́la. Ọmọ lójú òbí bá mi fi hàn pé ẹsẹ̀ òkè dìde ńlẹ̀. À á da ẹyin fún ọmọ lọ́jọ́ òbí lónìí tí ó sì kú. Àríwá ẹ̀kọ́. Ibo ni wọ́n lọ fún ẹ kọ́kọ́ náwó àfààní síwájú kí wọ́n tó náwó. Ọba wa Rabiu, mo dúpẹ́ fún yín. Iná, mo mọ ibi tí mo ń lọ. Bẹ́ẹ̀ni, mo bàbá ẹ máa ń dùn mí mo mọ̀ ọ́ jẹ. Mama wa Alhaja,
oba ti to ni ki eleyi yeyin loni ti o ye nle oba na la dupe fun e so pe alhamdulillah o ye wa ku owo na bayi pe o ye n temi din ti mo ba so ni e so o e ma so to e ma gba de penalty emi kan sa so lohun oba mo ti de penalty be yen ti mo ti ba bi so o I don't want it. Baba wa zalu. O sa mo ni o pe won nu. Go me. O sa so do. In te mi fe e pe Olorun to bi o. In te mi fe ko se won ti se. O ye ki won pe boss yen le bayi. Ko wa se bayi. Emi kan because in ti won fe se yi, awon ro ni abi ti won ro. Tolorun ba gba fun wa life didi se. Ṣùgbọ́n Ọlọ́run gbà fún wọn ni bàbá wa máa lọ mo fẹ́ kẹ́ spray màmá yìí ẹ máa lọ ọ fẹ́ tó. Kilarigbon TV, ìkànnì amúlùdùn àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ.